Alessa, é força grande de you. Bale lei moquin, ale lei moquin, moquin, lelo duca. A mother lei moquin, adjacent lei moquin, you. Your dafu a cuneda, le malo. Talawan, no, do tin domiru. In my mind, I look more on my head, I babo, more drabba. A moto say, bobo, you are here. Àwọn ajínilé ẹ̀dẹ́ ènìyàn ní ń bá rìn ní ń bá jókòó ní ń bá jẹun. Wọ́n ran níṣẹ́ láàárọ̀ kòkósùn, wọ́n ran níṣẹ́ lọ́sẹ̀ kòkósùn, wọ́n ran níṣẹ́ lálẹ́ kòkósùn. Àṣé bẹ́ẹ̀ bá jókòó tágbà tí ò kúrò lọ́dọ̀ àgbàlagbà, àṣé a máa kọ́gbọ́n inú àgbàlagbà ni, torí ẹ̀ ní fi ń jẹ́ bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ̀yà mi létí yín, ẹ fi tù sílẹ̀, mo fẹ́ kẹ́ jẹ́ kájọ kọ́rọ̀ ọgbọ́n yìí. Ẹ wo àkọlé yìí àti àwòrán yìí. Orúkọ ewé yìí ni àwọn àgbàlagbà ń pè ní ewé oníyèsíye. Àwọn ẹlòmíì àpè ní oníyèmíye. Oníyèmíye, àwọn ẹlòmíì pè bẹ́ẹ̀. Ṣùgbọ́n oníyèsíye, òun lọ gbajúmọ̀ jù, orúkọ tí ń jẹ́ nù. Ewé yìí a máa sábà so, àbí a máa sábà wù ní ẹ̀bádò. Bá mo ṣe lo Yorùbá mi yìí, ó lè le ní etí àwọn èèyàn wa mi o. Ewé yìí sábà máa wù púpọ̀ jù níbi bí ibi àbàtà, ibi odò, ibi tó tutù mìnìmìnì. Ibẹ̀ ni ẹ ti lè sábà rí ewé yìí já. Ẹ má wàá ṣe mistake o, ewé kan bẹ́ẹ̀ tá à ń pè ní ewé ojú omi. Ewé ojú omi yìí, òun àti ewé oníyèsíye yìí wọ́n jọra wọn o. Kọ́dà ewé ojú omi tí ń wí yìí láwọn tí wọ́n dá ewé mọ̀, ewé ojú omi yìí jọ ẹ̀fọ́ sọ́kọ ọ̀pọ̀tọ̀. Ìmọ̀ bí wọ́n ṣe pè lórílẹ̀-èdè Bẹ̀nẹ́ o, ẹ̀fọ́ sọ́kọ ọ̀pọ̀tọ̀ pẹ̀lú ewé ojú omi. Ewé ojú omi tí mò ń wí kìí ṣe ewé ojú orókọ̀ o, kìí ṣe ewé ojú oró o, ewé ojú orókọ̀ o. Ojú oró yàtọ̀, òsínbàtà yàtọ̀. Ṣe rí ewé oníyèsíye, ewé ojú omi àti ẹ̀fọ́ ọ̀ṣọ́kọ ọ̀pọ̀tọ̀ mẹ́tẹ̀ẹ̀ta jọra wọn. Ìyàtọ̀ tó wá wà ní ọ̀tọ̀ọ̀tọ̀ rèé o. Ṣe rí ewé oníyèsíye, ohun tó ń fi yàtọ̀ tẹ́ bá ti kan méjì báyìí. Ihò kéékèèké kan rí inú ẹ̀, ihò yẹn bẹ́ẹ̀ bá ka 16 lẹ́ẹ̀ka, ojú 16 lẹ́ẹ̀bà mẹ́. Ojú 16, 16, òun lẹ́ẹ̀bà ń bẹ̀. Ewé yìí ni jẹ́ ewé oníyèsíye. Ewé ọ̀múrè, ẹja abọ́ náà bá ṣe fa ìgbà yín. Sẹ́rí, tẹ bá já ewé yìí, tẹ bá já kọ́kọ́ dáadáa, tẹ bá padà ṣiṣẹ́ rẹ̀ tán yóò máa dùn yín, torí kò ní dúró tó lọ báyìí tẹ padà bá ń bẹ̀. Yóò máa yà yín lẹ́nu pé, ládùrú bẹ́wẹ́ ìṣepọ̀ tó bẹ́ẹ̀ ni. Búrẹ́dì tó bá bọ́nu tí ì ní ìra bá fóni. Tọ́ba ti dénú agbada báyìí yóò rà ni, kò ní pọ̀ tó bẹ́ẹ̀ ṣe já mọ́. Ìsọ̀yè ni àwọn àgbàlagbà fi ṣe. Ìsọ̀yè, ó jẹun tí ọmọ kékeré tó gbọ́dọ̀ lò. Ìsọ̀yè, ó jẹun tí àgbàlagbà tó gbọ́dọ̀ lò. Àwọn ìsọ̀yè kan bẹ tó ní agbára jù, eléyìí, ọbọ̀mọ ọdún kan mu, ọbọ̀mọ oṣù mẹ́fà mu. Kódà àgbàlagbà gan lè lò tí ọ̀bá jẹ́ kó ní àrùn stroke. Ẹ gbádùn mi, ṣe mọ̀ pé àrùn rọpárọsẹ̀,
ama feli la kai ama jiki la kai oye cheri eyan kawe o abi ko kawe o gbogbo gbare yan gbadon ma lo nkan so ye nkan jedi jedi nkan ba ki se un to e ko won yan ninu ile nkan ra riro ki se un to e ko won yan ko gbodo ti jodi jedi jedi ya ba de ko to ma mu ko bu ya gule kaakiri ya se ki e lago jedi le ya amulika e lago ba le ko ye kuri me awon agbalagba tijo awon ni gbogbo e ni te mogun le tutu gbogbo e ni o ti wa ba ma lati se koro bayi won ti gbe jade won ni eda fun ara ba se kemu e gbo mi e wa fe ko wa ni bawo lati se iso yi kona oni kankan wahala die lona yen e lo je iwe ye jopo abeyo gede elu ma pe kini won wa npe ni abeyo gede oni salaye re yo yo e lo bi gbo ogede bi ti ogede ba po seri bogede se po yin e wa gbiyanju ko ba je pe e le ri okan belu le tabi meji be abi meta be ko da kan be ba denu gbo ogede gan le rawon ogede ti won ti belu le odidi ogede bo se duro yen do belu le te ba be ni idaji kutukutu en lo be to ba to bi ago mejila yo ti yo oni o ti yo jade sare to yo jade yin ohun le rora ge ege ka ki be ge ka ki be o ti dogun e ko si e wa lo wa iyeye e mo won pe ni iyeye eso iyeye ha bo le yin ti pe lodo yin te ba je ni ti ba ma wo statue mi daga gbogbo e ni mo ma post ko da mo tun ma fi ise sibe fanfani awon eyan lori statue mi lori whatsapp eso iyeye ki se eso to ko loruko mi o iyeye na ni je o se wa ri iyeye yi eyi to re dale ni esa eji opo repete ekosi atodidi atare otan ogun soyede bo lati wa si bo la ti se akiba mo e le fe darapo mo lori whatsapp group number te le fi darapo re e fe bere lori irin ajo yin number te le fi ba mi soro re e ti ra gbo lori awon ise to ti wa ne a fe ke ba gbiyanju okan be ni o number te le fi ba mi soro re itoju ara nipa ona iwe ategbo ni number te le fi ba mi soro re aha so itoju ati wole oko ti pe oko obi mo iyawo obi mo ogun omo osi ogun arun lowa o e ma je ni ko tan yi o mo ta koko da re ti ni pe nje ti se test e ba le ti se test ki nu test be jade nkan bayi nkan bayi nkan bayi ha un la fi ki lo pe kankan ba kini kan ma lo dara o e ma gbagbe pe bi agan obirin si wa agan okunrin wa o torí pé gbogbo èèyàn làwọn èèyàn máa lérò pé obìnrin làgàn rárá o rárá o ẹ fẹ́ béèrè nípa àkọsẹ̀jẹ́ ayé yín ni ẹ kàn sí wa ẹ sanwó o iṣẹ́ kan lẹ wá bẹ̀ wá ni a fẹ́ ká jẹ́ pé kábàáyé fi díẹ̀ tiẹ̀ lè gbé ẹ sanwó o ká sọ gbogbo ẹ̀ kó yé wa yé kéékè ìwé ìtumọ̀ alátàǹpolówó nínú àwọn ètò wa kan tẹ́ ti gbọ́ ìwé yẹn ti tán tipẹ́tipẹ́ kì í sọ̀rọ̀ ọdún méjì sísìn láti sọ̀rọ̀ rẹ̀ o ti pẹ ayégbàtà wà ní bàrígà ni o gbogbo àwọn ètò fídíò mi tẹ́ ń gbọ́ pé wọ́n tó béèrè ọ̀rọ̀ 2000 àti lé lọ́dún mẹ́fà kì í ṣèṣin mọ́ ìkòròdú ni mo wà tí wọ́n bá pe nọ́mbà nàìjíríà mi tí ọba ti lọ ní lórílẹ̀‐èdè nàìjíríà ni ṣùgbọ́n ẹ rí i pé mo ṣàlàyé pé ẹ má pe whatsapp mi nígbà yẹn tọ́ bá ti pe nọ́mbà nàìjíríà mi tí ọ̀lọ́ ẹ pè mí lórí whatsapp tàbí kẹfì mẹ́sẹ́gì rẹ̀ mẹ́sẹ́gì tọ́ bọ̀ wá filẹ̀ jí ó ní mínì èyí tí ọba ti ní mínì ìwúlẹ̀ ní reply rẹ̀ kò ṣe yẹ nù ẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa ní whatsapp group nọ́mbà tẹ́ lónìí whatsapp group yọ ọ̀nà méjì ló pín sí o public wa private wa o public ọ̀fẹ́ lẹ́wọ̀ bẹ̀ ṣùgbọ́n ẹ̀ láǹfààní àti béèrè kankan
has got to post the sticker, has got to post the link, has got to post the any video. So whatever say that's the alarm for an to post it for 2 years in your car. I use a door for him. Back and the privacy, alarm for an to be received, who wants to start to select you in Casala here for you. Abi oro kan le gbe wa ni pe nkan kan de ni kalamu ki la le du si asalaye fun yin lo fe ego alal kan le wa la ni ti mo re oye yin ati un te se se ofe ni da igba ko bo lowo eni kan e ba wa 5000 wole e to ma so 5000 lo su ah o kan mi fun ran ti so ni ayo yin ko o di je ba to ti so wo ka to tu fin si pada o ye ma ba mi bo akalo kale salaye yoku. Agbekana ajo taba ti jo tan e da sinu ni oni gidi ni ke wa ke da sinu e to iwa ti e ti da sinu ni ha e won ni malo nkan dudu nkan dudu won ni ki malo oda won ni ki wa malo nkan dudu oye egun to ba ti gun lodo te gun to kuna dada e ma sa sun e sa si boji ko gbe to ba ti gbe e tutun gun to ba ti gbe e tutun gun to ba ti gbe e tutun gun e wa kulubulubu dada e ti kulubulubu e da sinu yin patan o ti tan ore mi o ti tan e ma fi mu ogi gbigbona ni ale ke to sun te ba tun wa ji laaro ojo keji e ma fun mu ogi gbigbona iyan le fi sinu ti o koda bo wo bo custard o le fi sinu e o ti mi si e mu yin o ti wa nu yin ore bi ke se pere se ma bu sinu yin rara e ti mi si e mu yin e le ma bere lo pe eyan eyan 1 million le lo eyan 3 million le lo ama tin ko se o le lo o si se ijoba o le lo olopa o le lo oga banki o le lo senator o le lo are legi ma sofun o le lo are egbe mechanic o le lo o seneti o le lo o si eneti o le lo lagbara olohun gbogbo ni o ba sun lo oni gbodi lara yin iwo to ba je ko ba jo ka pe iwo na jo ni bi won o se mi se mu yin ni gbona ma elu ojigbona lale o se ma elu ni aro ota ojubelo kutubelo koda afun osu ani so ede bi pe iwe agbore gbogbo ela afun yin atase jere sugbon ma ba bo ni sise ntele oruko mi lekan si ni lukman o ma hedari gba to gbon omo ogo agba iwon tin je ki a ma fi aye le ta ba n se to lo ta ma n ki namba abo ni pe awon kan ji program wa gi won lo tori e la fi ki bo la ni be awon lo mi le ma wo pe a ki lo wa de to je pe ejo won po la ejejo wa po to te mi ye mi iwo fe gbo eto ni emi ni mi leto emi ti mo leto bi se se nkan mi mo se n to ba mo pe o fe gbo to wa gbe du ko ra data kopo ko fi le keko be iwon to wo to fe gbo ati mo mo ta wa wa na te ta fe ke gbo ogbodo gbo ko fara mo be ni number mi le ka si +234 80329 8329 8 +234 80 3298 3298 +229 5465 1928 +229 5465 1928 ye ye wa koni ye le ire o ire o. Le cabbage, il est beau, waouh.